Mi bati songa yiye ama mu mi pama o oro arojile lori aye ni kankan wa ibi anugbe wa de arojile na lagbade ro apa buruburu ni waju re o godi fo olorun de okanrun o hallelujah baba labi amade oso foke emodo le mi nge o adu ola fefe nigba lori Matthew 7:7 wi pe ke pe mi emi ma da olorun ti si enu o na ni si si orun lati gba ye ojo di baptist ijoba orun ti da fagbara wa alagba ni fi pa gba adua ina lo le gba olufe adua kokon leleyi oluwa o ba je morori omo laye o ye so da adua ki oruko jesu e bi bo oluwa e o ni morori omo laye omo e bo ba je morori omo oluwa ba je morori omo e bo ba je morori omo oluwa ba je morori omo jesu oluwa wa awo fe le bonu ko je ariku ase bi a pariwo omo mi o ni do re ni ti o se ku pa o ye adua Jesus, Oluwa, a pariwo gbogbo bi ama agbaye, Oluwa mama Jesus ku ale lori omo o ya adua. Jesus, e vivo, Oluwa, ba Jesus ku ale lori omo, Oluwa ba Jesus ku aye lori omo, Oluwa ba Jesus ku ale lori omo, Oluwa ba Jesus ku ale lori omo. Jesus, Oluwa wa, e je ki ami e ma dun, ki oro omo wi pe wa be, loni loni, omo re oni pade eleni ni. A je ku pa ni ko ni dore omo re o asuku rojo ninu okukun ko ni rojo omo re o omo re o ni je bi oro oloju ma je rere ko ni wo omo re pa o omo wa o ni wo se sin eyin obi o e duro se ya omo yin o eni ajiri eni ajiko ko ni pa olomo o oro odinu kutukutu ta so so omo re elerugbe omo re ma bowo nile ire owuro to sonu o ye gba pada omo re oni sonu saye o ifo so gbo lati ja olule ajile won lori awon aje eyan lori iduro won ni je omo re o ati gbe ejo soke lagiju ejo aye ko ni bo omo re sa ani to nleri to nleka tolohun ja fe gbo omo lowo re yo fe mi ara re di o ile ko ni gbo omo lowo wa o aye oni pejo suku ni waju ile wa iwe bi eniyan Sama re loju yi ko ni tu irun kan lara re o akoba da ba o ko ni kan wa o omo wa o ni sore dara o ajalu bi o ni jalu omo re e o ni mo boji omo o ni fowo ro pe si omo okan re abale ori so owo yi ko ni gbe o eri re ma la yeja engineer be mi dele agbara o ijejo ni akowa mi ikan to wa ya mi lenu ni pe aburo mi kan ti mo ti ri tipe tipe ni ya wa pe mi I pe oun fe send account number mi si o I pe tin ba ti ri ki ma beru pe nbo ni kini ti wa ngba to ma di ana mo wa ri alati e won send e si mi mama owo wole be ile ni to si alati to riru e ri o ma wole rije Nobody ni ola gbogbo eniyan nbo ni headquarter yen gbogbo ni to ba mo laye lejo ma wa sibe ise aworan la fe se lojo ye o awon ti wa ti fi aworan won pa mo kuro lodo olore olore ti fe ma ri won bayi o aworan yen ni ko ma ko bo oni comedian ta le se lose to koja sunday le ila ma se o ibi kibi to ba ti mo e bo la ni dale mo sangu ota e so mo lo kala ko gbe yin lo church amo fa keye o fa ko fa to le wa lara iseda re oni guro re mo oni kutu e ikaka wa ti o sele ri to ma sele ni kola lojo tuesday ma royin fu gbogbo eniyan pe baba labi amo lohun fe ri gbogbo eniyan ni kola gbogbo ni to ti wa kola yen ri ateyin te nwa tuesday le ya gbadọ mi si e onje ti wa nje le gbogbo a ma mu wa ta ba ti gbadua si ta e da pada sile mo de very certificate gbogbo graduate ti o ni je ta won to ko je to ni certificate tan ri sese ibi kibi ta
ba ti mo e bo lo ni ko lo gbadun jaye lona AIT yen e so fun olokada ko gbe yin lo si Classic Arena Hall ago mesan ni o ebi oni pa o ko gbe yo ma yan fe mo fe ni yan 500 to le fi ore si ripo wa lara number yen mo no wa to mi soke ori so wa ni kokan ko ni gbe o e ma ja gbagbe ore idiyele lori awon omo o omo ko 500 naira ni o gbogbo ni ti o ti da e fi ranse leni o ni rogo asare kiri e npe mi bye bye olorun fa keye o aye lo wa hello hello prophet 090 60 57 1110 le ko si 090 60 57 1110 fun itesiwaju eto yi e le fi ore si do account details yi 30 34 34 77 14 le ko si 30 34 34 77 14 fa keye Emmanuel lo ma gbe jade First Bank from Lagos.